Ṣé àlàáfíà ní ẹ̀yin olólùfẹ́ Tejumade? Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo ní a kú ọjọ́ mẹ́ta, ṣé àlàáfíà ni? Àlàáfíà Ọlọ́run kò ní fi wá sílẹ̀, kò ní fi ẹnì kọ̀ọ̀kan yín sílẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin subscriber mi. Mo dúpẹ́, mo yin Ọlọ́run lógo nínú ayé yín. Mo dúpẹ́ fún yín púpọ̀. Ẹ ní wọ́wọ́ tì o, lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹnikẹ́ni nínú yín ò ní wọ́wọ́ tì. Ntẹ́ fi ń ṣiṣẹ́, tẹ́ fi ń rí owó, ọ̀nà bẹ̀ ò ní dí. Iṣẹ́ alálùbáríkà, òwò alálùbáríkà, ìbùkún rẹpẹtẹ. Ọlọ́run bá mi dorí ìbùkún yẹn kọnú àká yín. Yóò dára fún yín. Ẹ ṣé. Wọ́n wá sọ èyí wípé bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, Ọlọ́run ó fi ààyè gba gbogbo yín. Mo dúpẹ́ púpọ̀, ẹ ṣé o. Mo mọ̀ ọ́ lóore, ẹ ṣé. Mo ní Ọlọ́run ṣeun. Ní ojoojúmọ́ ni Ọlọ́run ṣeun. Ní gbogbo ìgbà ni Ọlọ́run ṣe. Alágbára ni Ọlọ́run. Ọba àwọn ọba ni. Kò yí padà rí. Ọlọ́run tí ò yípo padà rárá. Ní ìṣẹ́jú kan sí kejì rárá. Kò yípo padà. Ó ń jọba títí ayérayé ni. Títóbi ni orúkọ rẹ̀. Òun ló tóbi tó ń ṣe nǹkan tí ẹnìkan ò lè ṣe. Ta ló sọ pé ò sọ Ọlọ́run? Aṣiwèrè ló sọ pé Ọlọ́run ò sí. Tó bá ti ẹ̀wọ̀ tún tá a bá wo òsì tá a wo iṣẹ́ owó Ọlọ́run tó dá. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ látara ewéko, kòkòrò olè àti yanrìn. Ẹ jẹ́ ká wo àwọn igi, báwọn igi yẹn ṣe ń dàgbà. Ẹ jẹ́ á wò ràwọ̀ ojú ọ̀run. Ènìyàn ó wò pé Ọlọ́run wà. Tí ó bá tún wá gbàgbọ́ pé Ọlọ́run wà, ẹ mú lọ sétí òkun. Kó lọ wo bí òkun ò ṣe sinmi ìṣẹ́jú. Kó lọ wo gbogbo nǹkan tí Ọlọ́run dá. Yóò gbà pé Ọlọ́run wà. Kékeré nìyẹn o. Ohun tí Ọlọ́run dá ó jẹ́ kó yé wa wípé Ọlọ́run ń bẹ. Ọba tí kìí kú ni, Ọlọ́run tí kìí sá ni, títóbi lórúkọ rẹ̀. Mo fẹ́ kí ẹ rí bí mẹ́sẹ̀jì sí yín. Mo fẹ́ kí ẹ gbọ́ èyí bí mẹ́sẹ̀jì sí yín. Mo fẹ́ jẹ́ kí ẹ mọ̀ lórí ìbínú. Ìbínú, àìní sùúrù àti ìbínú. Àìní sùúrù ló bí ìbínú o. Tẹ̀gbọ́ntàbúrò làwọn méjèèjì. Àìní sùúrù àti ìbínú, ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Ọlọ́run wa, Ọlọ́run sùúrù ni. Ọlọ́run sùúrù ni Ọlọ́run. Kì í bínú. Ọlọ́run sùúrù ni. Ṣáfiwájọ ṣá. Àìní sùúrù, òun ni ìyàwó ìbínú. Àìní sùúrù yìí, ẹ wò, ọkùnrin tí ò bá ní sùúrù tó bá máa ń bínú, obìnrin ò lè pẹ́ lọ́ọ̀dẹ̀. Obìnrin náà tí ò bá ní sùúrù tó jẹ́ oníbínú obìnrin, yóò dàgbé kẹ́yìn ni o. Àdàgbé kẹ́yìn ni. Àgbẹ̀ tí ò bá ní sùúrù kò lè rérè oko jẹ. Tó bá mú oko tó lọ sóko wájú, tó bá ń ṣiṣẹ́ lóko, bóyá ìgbàdo rẹ̀ ní ò tètè yọ mọ́, bóyá kòkó tiẹ̀ ní ò tètè tanná, ìjọ kan ni ó fàbínú yọ tí ó clear gbogbo ìdànù. Kò sí tí ẹni tí ò ní sùúrù tó máa ń bínú kò sí tó lè ṣe, kò lè ṣàṣeyọrí. Tẹ́ ẹ bá rí ẹ̀dá tí ò ní sùúrù, torí tọkọ-tìyàwó láwọn méjèèjì, wọn kì í fura wọn lẹ̀, wọn máa ń rìn papọ̀ ni. Àìní sùúrù, ó ní ìyàwó ìbínú. Tí àwọn méjèèjì bá gbéra, ẹni tí wọ́n bá lọ bá lálejò kò lè ṣàṣeyọrí. Ẹni tí tọkọ-tìyàwó ìbínú àti àìní sùúrù, ẹni tó bá lọ bá ní àlejò kò lè ṣe àṣeyọrí. Ẹni tó ka gbogbo òwe tán, tí wọ́n bá wá iṣẹ́ síbi ibi tó ní kìmí, níbi ilé iṣẹ́ tó dára, tó jẹ́ oníbínú, aláìní sùúrù, nígbà tí àwọn ọmọlẹ́yìn ẹ̀ tó wà lábẹ́ ẹ̀, níjọ́ tó bá bínú sí wọn ni wọ́n ó tì sóde nílé iṣẹ́ yẹn. Ẹni tí ò ní sùúrù kò lè dá ilé iṣẹ́ lẹ̀. Tó bá dá ilé iṣẹ́ lẹ̀, ìyàwó rẹ̀ ìbínú, ìjọ kan náà pa ilé iṣẹ́ run, ní ó tilẹ̀kùn ilé iṣẹ́. Ẹni tí ò ní sùúrù
kò lè so lórí ohunkóhun. Aláìní sùúrù ènìyàn, oníbínú ẹ̀dá, wọn ò lè so lórí nǹkan kan. Wọn ò lè so lórí. Ẹni tí ò bá ní sùúrù tó máa ń bínú kò lè so lórí orílẹ̀-èdè. Ẹni tó máa ń bínú kò lè so lórí ohunkóhun, kò lè so lórí ilé tàbí olórí ìlú. Ẹ bá rọba tó máa ń bínú, ọba tó bá máa ń bínú tí ò ní sùúrù, ìlú ti tú ìdọ́ntẹ̀n. Kò sáṣeyọrí fún ẹni tó máa ń bínú. Aláìní sùúrù ẹ̀dá kò sáṣeyọrí fún un nítorí wípé kò lè ní sùúrù, nítorí pé ó máa ń bínú. Ẹ wo ìbínú o, kò mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀. Ẹ dẹ̀ wo sùúrù tẹ́ ń wò yẹn. Yorùbá sọ wípé ó ṣe òkúta jiná. Inú bíbí mi ò rán ọ níṣẹ́, ẹ̀dọ̀ fùlù mi ò bẹ̀ ọ́ lọ́wẹ̀. Ẹni tó máa ń bínú aláìní sùúrù ẹ̀dá kò mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀. Nígbà tó bá bínú yẹn tán, tójú ẹ̀ tó bá wálẹ̀, á wá wo ẹ̀yìn wò. Á rí wípé òun ti kọjá ààyè òun. Á rí pé òun ti kọjá ààyè òun. Àwọn bàbá kan ní ọjọ́ tó ti pẹ́, wọ́n bínú dòdò, wọ́n dolúwẹ̀rí. Àwọn màmá kan náà ti fi bínú dòdò, wọ́n di Yemọja. Àwọn kan bínú dòdò, wọ́n dòkúta. Àwọn kan bínú nípa ìbínú òun nǹkan tí ó dára jáde. Ẹ̀yin ọmọ ìyá mi, ìbínú kò ṣiṣẹ́ rí. Ẹ wo ìbínú àti àìní sùúrù, ẹ wo tó sọlẹ̀ Yorùbá dà. Àbẹ́ẹ̀rí ìbínú àìní sùúrù ó balẹ̀ Yorùbá lálejò. Wọn àdúró wò. Ẹ wò tí ìbínú Yorùbá tètè rọlẹ̀, kí ká gbomi sùúrù mu, ibi tó ń bá lọ ò dáa. Bó ṣe wá ń wò mí yẹn rí bíi mẹ́séjì. Tí o bá máa ń bínú tó jẹ́ wípé o kún fún ìbínú, òkun kì í kùkùnkùn kí o nínú mọ̀mọ́nú ẹ̀, tó dẹ̀ jẹ́ ẹni tí ò ní sùúrù, sọ fún Ọlọ́run nínú ọkàn rẹ bẹ́ẹ̀ yẹn pé ìwọ àlejò àìní sùúrù, àlejò ìbínú, ó yá kẹ́rù ẹ ò lọ́dọ̀ mi jáde. Bó dẹ̀ ṣe ń sọ yẹn bẹ́ẹ̀ náà ló máa dìde tó dẹ̀ máa jáde. Nítorí pé tálejò ìbá pẹ́ lọ́dọ̀ ènìyàn kò lè sí àṣeyọrí. Kò lè sí àṣeyọrí. Ìránṣẹ́ Ọlọ́run kan ni o. Kí n tó lọ sínú ìránṣẹ́ Ọlọ́run yìí, àwọn ìránṣẹ́ Ọlọ́run tá a fojú rí nowadays, tí ìránṣẹ́ Ọlọ́run bá dá ìjọ sílẹ̀ tí ò bá ní sùúrù fún rẹ̀ ló máa túká. A níjọ bínú, jọ sọ̀rọ̀ lórí ẹni tó ṣe nǹkan kan. Gbogbo ìjẹ́ ipò àti bínú àtàìní sùúrù náà jọ ń gbé. Fúnra ẹ̀ náà ló máa tilẹ̀kùn ilé ìsìnpamọ́ra ẹ̀. Àgbà ìránṣẹ́ Ọlọ́run kan wà. Ẹni tí Ọlọ́run bá sọ̀rọ̀, mo fẹ́rẹ̀ lè sọ pé ní korojú. Agbẹ́bọyọ̀run ni, wòlíì ni. Ọlọ́run kó àwọn àgùntàn ẹ̀ lé lọ́wọ́. Ara ni àwọn àgùntàn mi, ara ni àwọn ènìyàn mi. Ìwọ mo fẹ́ kó mú ọ kúrò nínú àjàgà tí wọ́n wà yìí. Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìtàn tó pọ̀ tó dì mọ́, ó kó wọn kúrò. Ṣùgbọ́n àwọn ènìyàn, wọ́n jẹ́ ẹ̀dá ènìyàn. Bíbélì gan ti ẹ̀ sọ fún wa, ó ní ènìyàn làwọn máa pè é. Wọ́n hùwà ẹ̀dá ènìyàn. Wọ́n bínú níbi tá a wà yìí. Ìrìn àjò láwa àti ìdébi tá a ń lọ. Àní òrùngbẹ́ngbẹ́ wa ni a fẹ́ mú mi. Sómi wà níbí ìbá ìṣá. Wọn ò ní sùúrù. Ẹni tó ti mú wọn lọ, tó jẹ́ pé ìrìn àjò wọn ò pẹ́ mọ́. Wọn ò wo gbogbo ìjì tí àwọn pàdé lójú ọ̀nà. Kí wọ́n wo gbogbo ohun tí Ọlọ́run ti ṣe fáwọn nínú ìjì yẹn. Kí wọ́n ní sùúrù, kí wọ́n fi sùúrù béèrè pé bó la ṣe fẹ́ ro mẹ́sẹ̀. Wọ́n fẹ́ mú òkúta kan máa sọ́lù. Wọ́n sọ̀rọ̀ burúkú sí. Wọ́n lé mọ́, wọ́n lera mọ́. Pé òfin gbẹ wáṣẹ̀.
wọ́n ń bu bó ṣe wù wọ́n, wọ́n ń sọ̀rọ̀ lòdì sí bó ṣe wù wọ́n. Inú ẹ̀ wá ru sókè. Ó ní ẹ ṣe ya aláìgbọràn báyìí, ẹ ní sùúrù. Ó wá ké pe Ọlọ́run. Àwọn ènìyàn yìí tán fi mí ṣe pọ̀ níbi tá a wà yìí, wọ́n láwọn fẹ́ mu omi, kán tiẹ̀ tẹ̀síwájú díẹ̀ sí bóyá máa kan bí tómi wà àti ìdèbí tá à ń lọ. Ẹ wo gbogbo tó ń ṣe. Ọlọ́run wá sọ fún ìránṣẹ́ Ọlọ́run yẹn wípé kí ló wà lọ́wọ́ ẹ̀ yẹn? Ọlọ́pàá àṣẹ ni. Ó ní ẹ wo àpáta tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, rọ àfi ọ̀pá yẹn lù ú, fọ̀pá yẹn lù ú, wọ́n rò mí mu omi ó jáde nínú ẹ̀. Ṣùgbọ́n àròyé àti ọ̀rọ̀ ìdìbàjẹ́, àròyé àti ọ̀rọ̀ ìdìbàjẹ́ tí àwọn wọ̀nyí sọ fún, inú ti bí gbogbo ọ̀rọ̀ yẹn pé sọ wá tán náà lọ́lọ́run ti sọ ohun tá a ṣe fún wa yẹn. Ó kàn mú ọ̀pá ọwọ́ ẹ̀ yẹn ló bá fi lù ú, ó fi ìbínú fi lu àpáta. Pápátá ṣe ó lù ú, àpáta báyìí omi bá jáde. Omi ó hùn di ọ̀pọ̀lọpọ̀ wọn. Wọ́n mu jù bá ṣe fẹ́ mu lọ. Inú wa bí Ọlọ́run pé ṣé bí mo sọ wípé kó o fi lù ú, kó o ra fi kan ni, ó wá fi lu àpáta. Omi ti àfẹ́ẹ̀tì ọ̀pọ̀lọpọ̀. Ṣé torí wípé ibi tí mo ní kó o máa bá ń kàn lọ, ọ wá lọ bẹ̀ ni ò ní débẹ̀ o. Ò ní débẹ̀ o. Inú bí Ọlọ́run. Torí Ọlọ́run kì í fẹ́ kí nǹkan kan ó ṣe àwọn ọmọ ẹ̀ àtọ́làtọ̀. Kì í fẹ́ kí nǹkan kan ó ṣe àwa ẹ̀dá tó dá. Nítorí ìbínú yẹn, ó ká Ọlọ́run lára. Ọlọ́run wa mú gorí òkè lọ. Ó ní ibi tí mo ní ẹ máa lọ lẹ́wọ̀n lọ́kàn yìí. Ṣé o ti rí bó ṣe rí? Olódà o, àti ẹ̀ ti fẹ́ débẹ̀, ó máa dára tó o. Ó ní ẹ̀ torí pé mo ti sọ̀rọ̀ nínú ìbínú mi pé ò ní débẹ̀. Ta lẹni náà? Mósè ni, ọmọ Núnì. Ìbínú ò jẹ́ kó délẹ̀ lérí. Gbogbo ẹ̀dá tó bá ti ń bínú kò ní lè délẹ̀ lérí, kò ní lè délẹ̀ lérí. Lórúkọ Jésù gbogbo ilẹ̀ ó délẹ̀ lérí, èmi náà ó délẹ̀ lérí. Tá a bá wá fẹ́ délẹ̀ lérí o, a ní láti mú ìbínú àti àìní sùúrù ká mú kúrò náà láì fọwà. La fi lè jèrè ilẹ̀ náà. Gbogbo ohun tí ẹ bá fẹ́ dà láyé, dákun fi sùúrù sí, wọ́n dẹ̀ bínú. Ìbínú jẹ́ kó mọ níwọ̀n kó dẹ̀ tán. Ẹ wo ilẹ̀ Yorùbá, ẹ wo ohun tí ìbínú sọ wá dà. Yóò dára fún wa. Àlàáfíà ni fún gbogbo yín. Ẹ ó ra àánú gbà o. Ẹ̀mí ìbínú àti ìrònú kò ní gba ògo ilẹ̀ ìlérí yín. Mo kí gbogbo ayé pé ó dàárọ̀.